òun kékeré èmi àti ẹ àìṣẹgbẹ torí mo dúró lórí àpáta Kristi ilẹ̀ nílẹ̀ ìyá mi ọgbà. Tani bẹ fẹjá ń jù. Mo rí yín tán yé. Ẹ bá ṣe kí ni? Ẹ bá túrò mú. Tẹ́ ẹ bá mú ara orí pẹpẹ yóò kà yín dànù. Tẹ́ ẹ bá ẹ wo bí kí n tó pa yín pẹ̀lú tí mo rí. Olúwo ṣe o kí n tó ìyá màá rún yín o. Níbo lo bí ò lọ? Wo fẹ́ kó wọlé, ò ní ìlò ráyé mọ́. Gbàdúrà sọ́run. Èmi ní kí n wòkè kí n wọlé, ò ní mo ráyé mọ́. Èmi ò lè ṣe wàhálà kí n mọ wòkè kí n mọ wọlé káàkiri. Wo bí ìwọ gan gbọ́ mi dáadáa. Lónìí lọ́jọ́ kú tiẹ̀ gan pé. Ìbà kọ́dá yé, ìbà ṣẹ̀dá ọ̀run. Bá àwọn ìyá mi oṣù òmòfìà, apanimáwọ̀gún, olókìí òru. Ẹyẹ tẹ́ kí ṣanṣan lọ́tọ̀jọ́ òru. Ta ló ń jẹ tájá ń jù? Irọ́! Èmi wòlíì mi lò. Èmi ni wòlíì tí Ọlọ́run ò pè ṣùgbọ́n mo pera mi torí mo ní ìrí TV. Èmi àti ẹ àìṣẹgbẹ torí mo dúró lórí àpáta Kristi ilẹ̀ nílẹ̀ ìyá mi ọgbà. Ìwọ àbáláàrú ẹ. Kíra! Sọ̀rọ̀ gbọ́ bá máa kí sọ bá ìgbò. Òkúdòrú ọ̀ṣàrìmà. Ìgbárùmọ̀ lòdì kan sí. Ìgbárùmọ̀ lòdì kan sí. Irọ́! Képe! Òun kékeré. Èmi àti ẹ àìṣẹgbẹ torí mo dúró lórí àpáta Kristi ilẹ̀ nílẹ̀ ìyá mi ọgbà. Tani bẹ fẹjá ń jù. Bẹ́ẹ̀ sì parí bẹ́ẹ̀ dàbí Sálámọ̀ lù ta mo rí yín tán mo rí yín tán yé. Ẹ bá ṣe kí ni? Ẹ bá túrò mú. Tẹ́ ẹ bá mú ara orí pẹpẹ yóò kà yín dànù. Tẹ́ ẹ bá ẹ wo bí kí n tó pa yín pẹ̀lú tí mo rí. Olúwo ṣe o kí n tó ìyá
màá rún yín o. Lẹ́yìn ìgbà tí n bá rún yín tán ni màá ṣẹ̀ṣẹ̀ wá pa yín. Ìyá mo sọ náà àjẹ́ ń lu imú ó kó yẹ ríǹgì sí mú àjẹ́ ń lu etí ó ń lu òkè etí àjẹ́ èso ọ̀gẹ̀ lélẹ́yìí ìyá ń tẹ ìtẹ̀kọ́ ìpọ̀ ìtẹ̀kọ́ ìpọ̀ sẹ́rí ìyá ìbọ̀bì irun yín kí n tó pa yín ni. Ìyá ẹyí. Ìyá ti ta máa kọ́kọ́ run máa mọ̀ run ó yá ibi tá a ti ṣe ó ti wà lára mi. Mo gbé ìyá bà tèmi jẹ́ ìyá ìyá ẹ má bínú pé mo bá yín fà lẹ́ẹ̀kan mo kú o. Mi ò ní sùúrù o. Ibo la fẹ́ lọ ibi láti irun ra wa rè. Àwọn èèyàn lè kọjá. Ìyá ilé tún ní ṣúgà mo kú. Ibo la ti wá fẹ́ lọ sí. Ẹ jẹ́ á lọ. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ á lọ. Wòlíì. Ọmọbìnrin gan náà bá torí Ọlọ́run kí ló tó jí mi lójú oorun kí ló tó jí mi lójú oorun kí ló jí mi fún látòjú oorun kí ló tó jí mi. Ẹ má bínú mo fi wá gbàdúrà lọ́dọ̀ yín. Mo lálejò. Bẹ́ẹ̀ ni sà. Ta ló fẹ́ gbàdúrà. Àǹtí yìí náà wà yín wá òun ló jẹ́ kí wọ́n á jí yín àwọn náà lélẹ̀. Ẹ̀yin ìyá kí n mo ṣe ẹ tún wá mi lójú ayé àdúrà kan. Àdúrà kan ní.